mo fẹ́ sọ nípa ìràwọ̀ mẹ́ta kan. Aquarius, Gemini, Libra. Ìràwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìràwọ̀ afẹ́fẹ́ ni wọ́n. Afẹ́fẹ́ oníbínú, afẹ́fẹ́ aláwàdà. Ìràwọ̀ àwọn ìràwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Mo fẹ́ sọ nípa àwọn fún yín. Àmọ́ kí n tó sọ, kò sí ìràwọ̀ tí ò dá o. Kò dẹ̀ sí ìràwọ̀ tí ò ní ẹ̀mí Ọlọ́run nínú. O gbọ́ mi, kò dẹ̀ sí ìràwọ̀ tí ò ní dojúkọ sí ẹ̀. Gbogbo ẹ̀dá pátápátá ní ò dojúkọ. So torí pé ó jẹ́ ìràwọ̀ kan báyìí, kò dẹ̀ sí ìràwọ̀ kankan tí ò lè fẹ́ ìràwọ̀ kankan. Tó bá jẹ́ pé ìràwọ̀ níbi ká máa fẹ́ra ẹni, ìràwọ̀ kọ́ là fi ń wò ó. Ó ní ìràwọ̀ kó work torí mi ti rí omi tó fẹ́ ná tí wọ́n sì wà pẹ̀lú ara wọn and they are all méjì don progressing. Torí pé ìlọsíwájú wọn tó fẹ́ fi ọkọ lọ bá wọn ní mímọ̀ nípa ìràwọ̀ kí wọ́n sọ fún wọn nǹkan tí wọ́n sọ fún ìméjì, wọ́n bèrè data ìméjì, wọ́n wá ṣe pépà yín, wọ́n á sọ fún yín tó bá lè fẹ́ra yín. So ẹ mú yàn lé ní pé ìràwọ̀ torí pé mo jẹ́ ná ojú mi obìnrin mi ó wà ní ọkọ torí pé ọkọ ẹ̀ jẹ́ iná òun jó mi ní ìsinyìí àbí òun jẹ́ ná ọkọ ẹ̀ jó mi á ní abájọ kìíní kan naturally wọ́n sì lè fẹ́ra wọn tán bá wò deeply tán wo oníbàwọn mímọ̀ ṣe ń wò. Ìràwọ̀ mẹ́ta tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí tí mo pè ní Aquarius yìí pẹ̀lú Gemini àti Libra. Àkọ́kọ́ nǹkan tó máa ń gbérawọ̀ yìí mẹ́tẹ̀ẹ̀ta ìṣubú ìbálòpọ̀ jẹ́ nǹkan àkọ́kọ́ ń bẹ. Ìbálòpọ̀ jẹ́ nǹkan àkọ́kọ́ tí máa ń gbérawọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìṣubú. Ìràwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ibi tí wọ́n máa ti nǹkan wọn bọ̀ àbí nǹkan tí ó máa wọ̀ wọ́n lára ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí kìí ṣe nǹkan ẹ̀gbin. Ìràwọ̀ mẹ́ta yìí ìbálòpọ̀ ló máa ń tì wọ́n ṣubú. Ìwọ tó bá jóbìnrin nínú wọn lọ́kọ́ bí wọ́n ṣe ń fara pamọ́ ní ìsìn. Bàbá gbẹdẹ wá fún mi 10,000, ilé àfún mi 2,000, ilé àfún mi 10 kìíní kan 1,000, màá mú pọ̀ owó ti dé ní máa jẹ ìwọ ló kí bẹ́ẹ̀ wọ́n pé gbogbo owó tó ń gbà yẹn o lè rí wọn láàrin ìjọ kan ṣoṣo bó bá pa àgọ́ ara rẹ mọ́. Ìràwọ̀ yìí ò fẹ́ràn sí kéèyàn máa ṣẹ̀gbin pẹ̀lú ẹ̀. Tó bá jọkùnrin o lè níyàwó mẹ́ta mẹ́rin mi ò bẹ́ sọ̀rọ̀ ìyàwó àmọ́ kó wá níyàwó ló kó máa lọ ti gbogbo ẹ̀ bọnú àwọn obìnrin. Ìràwọ̀ yìí ò bá mu. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ìràwọ̀ yìí fẹ́ràn kéèyàn máa ṣe sàárà gan. Téèyàn bá sunkún wọ́dọ̀ rẹ̀ kó pa wọ́n lẹ́rìn, ìràwọ̀ yìí fẹ́ràn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta kéèyàn máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ àlùfàǹsí, ìràwọ̀ yìí ò faramọ́. Ẹ jẹ́ kí wọ́n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín o lórí ìràwọ̀ yìí o. Ṣé mo pé ìràwọ̀ yìí ó dàbí ẹni dẹrú lérú máa ń tọ̀ ni. Ìràwọ̀ yìí ò gbọdọ̀ sàṣìyàn. Ìràwọ̀ yìí kì í sàṣìyàn. Tó bá kó ń lo ìràwọ̀ yìí lọ wò dáadáa kì í sàṣìyàn. Tó bá sàṣìyàn wọ́n ní kó má dàbí pé kò mú ẹni yẹn pé ṣé oògùn yóò wá ṣiṣẹ́ ni. Tó bá sàṣìyàn ní máa ń padà bọ̀ wá bá ọ. Ìràwọ̀ yìí nìyẹn. Tó bá mọ̀ lẹ́ni lọ mọ̀ lẹ́ni ìràwọ̀ yìí kì í sàṣìyàn. Gbogbo tó bá ṣẹ̀ṣẹ̀ sí yẹn padà ni ìmọ̀ ìràwọ̀ yìí máa ń dá padà wá bọ̀. Ìràwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ìyàwó atẹ́fẹ́ yìí ìyàwó ní ó dára kí ẹ̀ máa ṣe sàárà ẹ̀ bá lò ìràwọ̀ yìí kó jẹ́ kí sàárà ṣiṣẹ́ àtàdúrà ṣiṣẹ́. Sórí ìràwọ̀ yìí náà ń pè ní ọjọ́ kan lòògùn gbé ni ọjọ́ gbogbo lórí ẹni ń gbé ni. Ìràwọ̀ yìí tẹ́ bá ní máa bọ orí yín dáadáa lóòrèkóòrè ọjọ́ kan ní kó lọ lé olóòṣà kó tó bọ̀ orí rẹ̀ mi ní odò olóòṣà o. Tọ́kí kírísítẹ́nì yẹn àbí mùsùlùmí yẹn ìṣẹ̀dá rẹ̀ wo ṣẹ̀dá mi wọ́n gbàgbọ́dẹ̀ ṣẹ̀dá mi mo ṣe kíní kan máa kó yẹn lẹ́nu jọ lóòrèkóòrè jẹ́ kí wọ́n máa jẹ lọ́wọ́ rẹ̀. Má jẹ́ ṣẹ̀dá tí máa ń tọrọ sá jẹ́ ṣẹ̀dá tó náà máa ń fún yàn tó náà máa ń fún yàn. Ṣẹ̀dá yìí ò fẹ́ kéèyàn máa tọrọ. Gbogbo ṣẹ́kíṣẹ́ tó bá dẹ̀ ń ṣe láyé yìí pẹ̀lú ìṣẹ̀dá yìí pẹ̀lú ìràwọ̀ yìí. O fẹ́ gbọ́
ṣé kí n sọ fún ẹ gbogbo iṣẹ́kíṣẹ́ tó o bá ń ṣe pẹ̀lú ìràwọ̀ yìí o ò gbọdọ̀ mọ̀kànmọ́kàn. àmọ́ nǹkan tí máa ń gbéràwọ̀ ìṣubú mo sọ fún yín alákọ̀ọ́kọ́ òun ni wípé ìbálòpọ̀ máa ń gbéràwọ̀ ìṣubú gan. tẹ́ni tó bá níràwọ̀ yìí tó bá lè para ẹ̀ mọ́ dáadáa ìní o mọ̀ ṣe ìní o mọ̀ ṣe o àmọ́ para rẹ̀ mọ́ ìṣe pé ilé ìbẹ́ ṣe ilé ìbẹ́ ṣe ilé ìbẹ́ ṣe ó máa affect ìràwọ̀ yìí ṣèdí ìràwọ̀ yìí oògùn ọba lára mu bó o ṣògùn rí ni wọ́n sọ pé wọ́n bá ṣògùn fún mi kò kí ń jẹ́ kì í ṣe pé ń tó ṣògùn fún ẹ ò mọ̀ ọ́n ṣe ìràwọ̀ rẹ̀ àdúrà ló bá lọ kó o jí lóru kó o ṣàdúrà Elédùmarè ṣàánú fún mi Elédùmarè ṣàánú fún mi lórí ọmọ mi ṣàánú fún mi lórí iṣẹ́ mi ṣàánú fún mi Elédùmarè ṣàánú fún mi. ìràwọ̀ yìí naturally wàlíyé Ọlọ́run nìyí Ọlọ́run sì mọ́ sábà tètè gbọ́ ti yín nípasẹ̀ àdúrà. Gemini, Aquarius, Libra. Ìbálòpọ̀ ni ìṣubú àwọn ìràwọ̀ yìí. Ìbálòpọ̀ ni ìṣubú àwọn ìràwọ̀ yìí. Ìwọ tó bá dẹ̀ fẹ́ wọn lọ́kọ tàbí tó fẹ́ wọn níyàwó, wọ́n máa ń gbẹ̀gùn wá bá wọn lé. Lọ́wọ́ fẹ́yàwó lé wọn fẹ́ lé wọn.